àkọ́kọ́ yìí pé àwọn kì í ṣọ̀fọ̀ lóòótọ́ ṣùgbọ́n àkọ́kọ́ yìí pé àwọn kì í ṣọ̀fọ̀ lóòótọ́ ṣùgbọ́n Olódùmarè ìgbà tá a gbádùn Destiny Boy ló lọ ìgbà tí ọmọ yẹn kéré jù mo fẹ́ ṣe fídíò yìí kó tó di pé àwọn èèyàn máa sọkúsọ àbí wọ́n tutukúsu lórí kó tó pa Destiny Boy. Oníkálukú wa bí tiẹ̀ lára òkú ló ń sunkún òkú akaṣọlérí ló ń sunkún ara wọn ikú oníkálukú ló ń sunkún ẹ̀ kalẹ̀ mo lò ó láyé tásìkò oníkálukú bá tó bá lọ bí òde tásìkò ẹ bá tó bá lọ gẹ́gẹ́ bí mo ṣe máa sọ pé ìtàn oníkálukú wà ní ayé wa kọ ó kàn máa ń ṣe pé ayé kan àkànṣáré ayé á gbìyànjú ni ìwé ká náà lè rí ìtàn rere kan kí ìtàn rere kó lè sọ lórí wa pa náà gbìyànjú alápáláyé kó lódùmarè kó bá wa fọwọ́ kẹ́ Destiny Boy àwọn kọ́kọ́ lọ bọ̀ pé Destiny Boy ní tó nọ́ọ̀sì lára yes Destiny Boy ní tó nọ́ọ̀sì lára kó tó di pé òkú ọdẹ gbìyànjú lórí ẹ̀ títí ṣùgbọ́n bílíọ̀nù bá rẹ̀ ṣe pé tọdọ ẹ̀ nìyẹn òkú ló ń sunkún òkú tó bá yá bó pẹ́ bóyá àwa tá a sọ̀rọ̀ yìí náà a máa lọ akọni máa bẹ Elédùmarè pé kí ọdún kó jìnnà síra ìwé lásán la lè ṣe pé kọ́dún jìnnà síra kò sí tá a lè ṣe kò sẹ́ni tó rí ọgbọ́n kú dá àbá kò ṣe wúre ni pé kí ọdún kó jìnnà síra ọmọ tó fi sílẹ̀ kí kò máa ṣe kó lódùmarè kó máa wò ó kó lódùmarè kó máa wò ọmọ tó fi sílẹ̀ kí nǹkan máa ṣe kó lódùmarè kó máa wò kí nǹkan ògo ìdílé.